بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر وصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين يا الله. بابا لسنا نشأنا فأنصار الإسلام أجيب وقوتين دي أنصار الإسلام بابا ولا أنصار الإسلام بلوري براد بابا و نشأنا بريسيدنت ولا دافو
فاهم يوجب للكون بابا بابا ميلا بابا نشان ميشان فان سام سلاك بابا هو سيادي أبونا صلاه الديني جي بابا يا رب أفاو جي إنا بمثلي لا إله إلا الله صلاح الدين بابا بابا يكمو أوجه ما سيده نقدر بجاه بابا أبونا صلاح أبونا صلاح الدين جئنا بمثله لكل لغات فاهم يوجب للكون بابا وان لا بابا مام وليتانا وكيكم الله بابا وان يوالدي وان يوابو أما أشي بابا لجأ قاتوني وجون جو ملي أفاي قاني وان جو مكيو بابا وان لجأ قا بابا وان لجأ قاتوني وان صفو وان أدام الله حياة الشيخ بابا وان لا أنا يبقي على أفاي قا رصافي أبونا صلاه الدين عفوا لسان الشيخ جئنا بمذله ويسال الشيخ ويسال بجلالي لكل لغات فاهم يوجب للكون واسيتوني اهوما كولاني اهوما كولا وانصفوا وقل لا تنسى اسلك يا فتى أصلك يا فتى علما إلى ما تنتصر قل عنه يكن لا تخف للحاذر والمقترب شيخ النبي كل علم أصولي بلا الرياض ولا يا نبي أكيد ما بكيلي يكسب يتعب في أواسيبي أربعين كسب تعب بكاته أمة جميع على الأرض من كل الحسب ما أمر فسوق نيش على كيف تعب سالو ما دوما به نتفخر أي قريبة كتله Ah, calling back, I tell you. This is your bomb, man. If you just want to want to go, I'm going to go. She's calling. There will be not a fucker. بين الأعاجم والعرب غريب علم يا مسجرا بشرى يا ذا خير الطلب أبوكم الله عن الأدب حاوى الكرامة الشعور عن الأدب عن الأدب حاوى الكرامة الشعور عجيب فريد العصر والله ينصر وما يوم دي اولا لوني اولا سفاء اولا فاشر لوني علي ادبي حاوي كرامة الشعور قد اموت في فقط عجيب عجيب فريد العصر والله ينصر أبغيكم الله لا إله إلا الله علي أدبي حاوي كرامة الشعور
Adabi. Ani le Adabi ha wi karo mati ashiru. Ani gbogbo ti je karaba awon lebi Olorun lo ni mujiza. Be. Awon wa ni yo Olorun ni won ni karaba. Wo ba fe bi Olorun mi pe kala fagba. Emi no wa ma so fun pe yin. Ajibu faridu li asiri. Ije ti mo pe Olorun mi kan. Won ni kai fa arasta ro baja. Oni arastu ro bi bi ro bi wa lawo na ro bi ma arastu ro bi. La ilaha illallah ajibu faridu li asiri wallahu yansuru. Asiri wallahu yansuru. Ajibu faridu li asiri. Afata lemma. Tabati ka lemma. Afata shekati la nabi lemma. Faridu li asiri. Afata shekati la nabi chunga de koloni. Fahida. Ingi atala ufani ka afata ose ikira. A wopo kanalong fisaruwa. Wapi afata loni. Afagba wa fe ko lo ni ma lo eyi te yin ko pa te ku ta o afagba ko ko de wo ko to da de ku ta la ilaha illallah nke ti mo wa ja de ko lo ni ta wa gbe wa gbe nta afagba ku o ko ju so le da afagba ko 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 ju si pakata ajibun ajibun e mo la afagba faidu li asiri awe wa ni ta ju ta ju o se re se iwa te mo yi be mi. If you just say, produce it, walk on a easy. Or what produce it? If you tell you that is easy, what the story is that you mean? Ajibun. You make that alone if you're looking for you somewhere that you don't tell me on the police. Ajibun, faridu li asiri. Ajibun, afata lema. Faridu li asiri. You won't make what you don't get it, not as a walk belly. It's so for you. Ajibun ajibun faridu li asiri wallahu yansuru. Yato sita afagba wa nje ajibun faridu li asiri faridu li asiri abuko ti baba wa lagege ara ko salamu ke fun wa ami baba wa nsori alaje agba pe mo wa se royin wa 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 lagege agba e ma wo mo faridu li asiri woni ajaza man kabula hu ata ala man bada ara fagba takira da mi da gaba ajibu faridu li asiri faridu li asiri e o aso bala fagba se nabi wallahu yansuru are ya to da bi afagba se takira da mi to kabula ka to de baba wa re ya kale yin ara gaba to da mi hu ali asiri afagba ni bi le kullu yasiri tabati furu'u ayru yawa ta ba so fo pe latan sa si laga in sari wo de tabati furu'u ayru ikwa huwa kini huwa yasiri kullu yasiri huwa yasiri tabati furu'u wa fi kulli anha'il biladi lamasdarun afa yi pe emi to ba ni ko ma do huwa yasiru sada ba ko be so afa da iru to to mo ni tai mo wa ni wa so ji ni sa ro na da bi ji huwa yasiru afa yi kullu yasiri tabati furu'u wa so wa to ba se ta to ba ni wa wa si su mura o pa وَيَعْصِرُ كُلُّ يَعْصِرِ يَعْصِرُ طَابَتِ فُرُوهُ وَفِي كُلِّ أَنْحَائِهِ بِلَادِي لَمَا صِدَرُ لَكُمْ عَفَيْهِ هُوَ يَعْصِرُ لَا كَرَمَ عَفَيْهِ كُلُّ يَعْصِرِ طَابَتِ فُرُوهُ بلادي لما صدر وما يصل كل يأسي طابت فروعه وفي كل
عن حائل بلادي ونصفه هو يأصل كل يحصل طابت فروعه وفي كل أنحاء البلاد لمصدره وفي كل أنحاء البلاد لمصدره Allah.
الأكبر والناس وسابق أفلو العليا لأوا وقاموا وقالوا فيه الله أكبر وقالوا فيه الله أكبر والعصر أسلم أجد العصر فبله به طائر الأقطاب في العلم فانفو Soja, if you want to la dancer,
Moni ah. Oh, you be your e wo Yeshua. Ori be bi ori e wo Yeshua. Akole ti aba so pe awa oni pada mu. Aroma do ma keu. Taju adabi. Aroma do ma keu. Shere ho kamani. Ori be bi ori. Ori bebi ori e wo Yeshua eh ori bebi ori e wo Yeshua yes ori bebi ori e wo Yeshua abukum Allah bina adabi ho tulamu wa muridu yesati afa o mi ndikirihem isma akifaru o juro wa madabi babo wa joko ikan ma pe rare alo madabi ikan pe rare lo madabi ibrahim oko o madabi o wale ibrahim o madabi o da ana asihim o juro ba tun asim ko di wati ole to o pe rare lo madabi nu nigba ta fa yo jade ti e ohun ni oju lowo Oma Dabi, eme es Oma Dabi, eme es Isodu lo Oma Dabi, eme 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 Dabi, Allah wa hayya Allah wa sayyari ibn
وليت الله سرا وجهتا بأفعالهم خيرات فالشيخ أزهر فعجوا غربة منهم منه العجيب معجبا أبكركم الله أجاركم الله وجوبة معجبا وعجوبة العجيب معجبا صلاح لدين الله فالشيخ مفخر صلاح لدين الله بابا ليه يامو بابا توكل توكل جرى توكل واسي بابا جرى مقدار وجوه مبين مقدار Baba, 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 Ba
jẹ nígbà tí wọn jẹ tí a máa fi ní mẹgbọ wọn wá sọ pé kò iye tá a fún yín o báwọn ọmọkà lọdún yìí á ti fún ìfún. Bàbá wa sòtọ́ ni wọ́n á sọ yín pé bàbá wa ládé wọlé wọ́n wá lé èmi ò ní lọ ẹ̀yìn yókù ẹ̀ máa lọ wọ́n wá gbọ́ àfa àwa yìí wọ́n mú ṣàyẹ̀wò akíkọ̀ ọ̀dọ̀ táyà gan àwọn sì ti ń dẹ́nu pẹ́ẹ̀lì wọ́n wá ní àbùrùkọ́ ní ìsọ̀kalẹ̀. Àlùmọ́kà máa sí kù. Àwọn mi ṣe wú ẹ̀. Bẹ̀kọ́ ààrẹ bí. Yàrá ló bọ́ọ̀bù tó yẹ kó já sí kóhùn nọmba wá ìjì ó lọ. Wọ́n wá sí i ní wà yóò fi rú na àlá àmúfúsì ní ìwọ́dà òkà rẹ̀ ní ìkọ̀sọ̀sọ̀. Ẹ sọ fún dájú tó dúró ẹ̀. Bẹ̀kọ́ ààrẹ bí fèlè àmàlẹ̀ ti àmbarù. Lára ká fi pé bàbá wa sọ sọ́ni mo fẹ́ sí rí. Ká fi pè wá ní ojú wọ́n á sí yìí bó ṣe wá bí ìtàn sáfù lónìí bàbá sòtọ́ ní fàṣírí ló bí alẹ́ ìjọ àrà ọ̀gá sí bàbá rẹ́ṣẹ́ níṣẹ́ ọlọ́dẹ ayé pé mo rò pé mo correct. Fọ́ọ̀jú bàtà. Ẹ̀rí bí bàbá ṣe rí làwọn ọmọ rí wọn wo àǹkan máyà máa bá dé wá sí bàbá wa lájà àgbà tó ní òwá ní gbogbo ń tá a fẹ́ wí náà ló ti mí o. Ẹ dákun kí la fẹ́ wí tí ni wọ́n fẹ́ wí tá a ti wí. Àmọ́ kò rí ìwé pé wèé ṣalájẹta ni. Fọlọ́jú bàtà ni. Máa ṣe tí wọ́n jọ àti àti ṣe tí wọ́n rò àbúdó olúwa ṣe é dìza. Ọkọ ọ̀rọ̀ afẹ́ta ti sọ yìí títí ìrìnà òmìnira tún fi lù rà àná alábì ló wí bẹ́ẹ̀. Fọlọ́jú bàtà ojú ń bí jù. Aláwọ̀ ní dé kó lọ ní lásìlẹ̀ ní mo kẹ́sẹ̀ tì í dé. Òdò wúwo ṣì dì bá. Bàbá tí òyìnbó akẹ́sẹ̀ ti wò sáfù. Ẹ̀yin ya tó bá kàn rẹ̀ ti ní ọlọ́run má kò yí kò lẹ̀. Ẹnu bí kaná lèmi etí ta ti ní ibi tẹ́ ti ní àmọ́ rẹ̀. Yẹ́nì kọ́ lọ́run máa ṣe wá láwa nìkan. Ọlọ́run máa sì ṣe wá láwa nìkan. Ó lọ rẹ̀ bá báyọ̀wó kan ní ìṣòwò ìjà lájẹ́ àgbà mi. Yọrí olè jí láti ilẹ̀ adáyẹ̀ tí a ń tarù. Bàbá òde kí wọ́n sáré àwọn tí wọ́n máa sáré. Ẹ̀yẹ sáré tí. Máa sọ àfá yìí. Fọlọ́jú bàtà lórí ojú òde xali bàtà. Fọlọ́jú bàtà lè wá tó tún wá dé mi sí. Lórí ojú di. Ẹnìkan wá sọ fún mi ní pé òun wá pé kí n dákun. Bàbá wa kò ní ṣe wá gbà láti àgbà. Wọ́n ní wọ́n jọ bàbá tán lẹ́yìn bá ti rí ẹ̀rín wọn pẹ̀lú ti bàbá láyíláyíláyílá. Tani máa ń ṣe fún mo ṣe ṣe ọ̀ fún àwọn ayé ara ni wọ́n bá fẹ́ ṣá ọ̀dá wọn láyílá ọmọ wo tún wá ní tẹ̀lẹ́wọ̀n yóò ní ohun lẹ́nu tó jẹ́ láyí ọ̀dọ́ mọ̀. Lóòrò yóò jù wọ́n ti xali fata. Ọ̀dìrí ìfà tó fọ́n dúró. Bàbá wa lẹ́jọ́ ìgbà. Wọ́n kánìkò àbí wọ́n kánìkò náà máa wọlé ni. Ẹbí á ṣe bí bá a ṣe máa ń ṣe lójú ayé bàbá tó ní kó lò. Bàbá Olúkadé àádọ́dọ̀ ti wọn náà. Wọ́n Olúkadé. Ọ̀jú bàtà wọn. Àbíyá kò sí kíkà. Àwọn aládùn òkú ló ń mẹja. Bàbá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ọmọ alájẹ́ àgbà tì sí. Wọ́n rà yàn wá nìṣẹ́ ni pé ẹni mẹ́nu kò mẹ́. Bàlájẹ́ àgbà náà ṣe máa ń ṣe lò. Tá a bá ti dẹ́yìn wọn, a mọ̀ ṣọ̀ tí wọ́n máa sọ. Ṣé wọ́n sọ pé kí mẹ́nu kò mẹ́ ọ̀ tó ní orí dídẹ̀ dídẹ̀ o? Fọ̀ọ̀jú bàtà mi. Àwọn aládùn òkú ló ń mẹja. Fìdílé kó ló mọ àmàrù. Máa sọ àfà. Fọ̀ọ́jú bàtà ni. Fọ́sọ́nù yìí sáàlì fọ́sọ́ àtà. Fọ̀ọ́jú bàtà ni. Inú àwọn ẹ̀gbọ́n tó tó jáde lára lẹ́jẹ́ àgbà tó àfà àgbà. Fọ́sọ́nù yìí sáàlì fọ́sọ́ àtà. Ọlọ́run ẹ̀sìn ní àbúrò àgbà. Àgbà ayé. Àmínú lọ́ọ̀rì fọ́nà ọ̀rọ̀ àdìbàrò. Fọ́ ojú bàtà. Fọ́sí òní lè sáré fọ́sọ́ àjà ọ̀rọ̀. Àgbà ayé. Àmínú lọ́ọ̀rì fọ́nà ọ̀rọ̀ àdìbàrò. Wọ́n mọ̀ ní ọ̀nà ìtàn ni. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kọ́ omi.
abara so bi ti korin nisi o ti se ti e o gbagbe asilu re ni afa afa oju lowo ma dabi a baba wa yara keke si ni ogugu wa na ni tori nisi emi ma ba iru nisi baba wa si agbaye ni ke wa le je agba won ti jabe gbo wa yi na ni ke wa le je agba ni awon loda fa yara wọ́n wá súnmọ́ra ẹ̀ta ti kà mọ́ sí ìkànnẹ́ àpẹ àkẹ́nìkà ní kẹ́nìkà àtúnṣe ní kẹ́nìkà kẹ́nìkà náà ní kẹ́nìkà lọ àáfà ojú ọmọ àdàbí tí wọ́n ń ya ọkọ̀ gbogbo wa jẹ́ wọ́n wá ṣe kíṣẹ́ tí wọ́n fi kí bàbá kíní tá a kọ wáyìí ẹ̀yìn náà ẹ̀ rí ni tá a dé àti ìlú tú o èsì ni wá ń jẹ́ mẹ́jọ pẹ̀lú ògo ọlọ́run èkó ní ma wà ń gbà Ami. Àwọn afẹ́ lọ́ọ̀nchì kẹsẹ̀tì náà ẹni táwọn akọ́kọ́ pè lálága alhajiwa abdulkadir ọlọ́wà àfẹ́ àwa abdulkadir ọlọ́wà.